kékulé ó gbọ́ kó sọ fún toko kádùn ó gbọ́ kó rò fóòbẹ̀ Babájídé Ẹkúndayọ̀ ti balẹ̀ kà sí The Gallery TV níbi tí wọ́n ti máa tukọ̀ ètò pẹpẹ ọ̀rọ̀ ní ọjọ́jọ́ Friday ní aago 2 sí aago 3 ọ̀sán. Ẹ darapọ̀ mọ́ mi kájọ ṣe, ẹ tún lè gbé ìpolówó ọjà yín wá kájọ ògùngbàjẹ́ pẹpẹ ọ̀rọ̀ pẹ̀lú Babájídé Ẹkúndayọ̀. Ó gbọ́dọ̀ mí ìṣẹ́. kékulé ó gbọ́ kó sọ fún toko kádùn ó gbọ́ kó rò fóòbẹ̀ Babájídé Ẹkúndayọ̀ ti balẹ̀ kà sí The Gallery TV níbi tí wọ́n ti máa tukọ̀ ètò pẹpẹ ọ̀rọ̀ ní ọjọ́jọ́ Friday ní aago 2 sí aago 3 ọ̀sán. Ẹ darapọ̀ mọ́ mi kájọ ṣe, ẹ tún lè gbé ìpolówó ọjà yín wá kájọ ògùngbàjẹ́ pẹpẹ ọ̀rọ̀ pẹ̀lú Babájídé Ẹkúndayọ̀. Ó gbọ́dọ̀ mí ìṣẹ́. kékulé ó gbọ́ kó sọ fún toko kádùn ó gbọ́ kó rò fóòbẹ̀ Babájídé Ẹkúndayọ̀ ti balẹ̀ kà sí The Gallery TV níbi tí wọ́n ti máa tukọ̀ ètò pẹpẹ ọ̀rọ̀ ní ọjọ́jọ́ Friday ní aago 2 sí aago 3 ọ̀sán. Ẹ darapọ̀ mọ́ mi kájọ ṣe, ẹ tún lè gbé ìpolówó ọjà yín wá kájọ ògùngbàjẹ́ pẹpẹ ọ̀rọ̀ pẹ̀lú Babájídé Ẹkúndayọ̀. Ó gbọ́dọ̀ mí ìṣẹ́. ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi ó wí fún Ọlọ́run pé ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé, ẹni tí ìwọ gbẹ́kẹ̀lé, ẹni tí ìwọ pàápàá láǹfààní àti gbáralé, nítorí tí yóò gbà ọ́ lọ́wọ́ ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ. Olóhùn ó fi ìyẹ́ rẹ̀ bò ọ́ wípé abẹ́ ìyẹ́ apá rẹ̀ ló gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ yóò wá ṣe asà àti àpáta rẹ̀. Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, ìwọ kì yóò bẹ̀rù ajínigbé, bẹ́ẹ̀ ìwọ kì yóò bẹ̀rù àwọn ajínipa, tàbí àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn, tàbí fún ìparun tó ń fò kiri ní ọ̀sán gangan. Ó ní ẹgbẹ̀rún yóò ṣubú ní ọwọ́ ọ̀tún rẹ àti ẹgbàárùn ní apá òsì rẹ, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. Ó ní kìkì ojú rẹ ni ìwọ ó fi máa rí, tó sì máa fi wo èrè àwọn ènìyàn búburú. Ìyẹn la fi láǹfààní àti máa kí yín padà káàbọ̀ sórí The Gallery TV níbi tá a ti máa ń fọ́n fún yín, tá a ti máa ń dà á sí yín lára, níbi tí ẹ ti máa ń láǹfààní àti pàdé Babájídé Ẹkúndayọ̀ ní gbogbo ọjọ́ Friday. Ṣé mọ̀ wípé ìrítẹ́ rí àṣà òjọ kúnúgbá, ìran àwòdì òkè kó òjéjú afàyàfà, pẹ́pẹ́ ọ̀rọ̀ lẹ́tò kò jọ ètò kétò jákèjádò àgbáńlá ayé. Àtidé náà nù ni, torí pé tá a bá ti débi iṣẹ́ báyìí ṣíṣe là á ṣe, òde bí ẹyìn mákò àgbà ọ̀lẹ́ni. Ṣé mọ̀ wípé mo sọ lọ́sẹ̀ tó kọjá, mo ní pé tá a bá rí adájọ́ má ṣe àsọ̀rọ̀ máyẹ̀, ọjọ́ tírú wọn bá sọnù ó yẹ ká tọ̀nà ká wá wọn rí ni. Àtidé mo ṣe ìpinnu, mo ṣe májẹ̀mú, mo ṣèlérí wípé èmi àti ọ̀jọ̀gbọ́n ògbóǹtarìgì, àwọn àgbà tó wà lẹ́yìn iṣẹ́, mọ̀ wípé gbogbo àwọn olóṣèré, gbogbo àwọn olórin ṣèwọ́ṣèwọ́ tẹ̀yìn ń rí, tẹ̀yìn ń ṣe tó tẹ̀ ń gbé súnmọ́, tẹ̀ ń rá bàbá níwájú wọn. Àwọn kan wà tọ́lọ́run ọba mi ń lò láti máa jẹ́ ó ṣeé ṣe fún wọn. Àwọn kan wà tọ́lọ́run ọba mi ń lò láti máa ṣe kóríyá fún wọn. Àwọn kan wà tọ́lọ́run ọba mi ń lò láti máa gbé wọn lárugẹ, láti fà wọ́n sókè, láti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ẹnìkan wà níbì kan tó ń ṣe táwọn èèyàn fẹ́. Ọ̀jọ̀gbọ́n wà ló wà níbi tá a wà yìí. Wọ́n ti dé towótowó, wọ́n dé tọmọtọmọ, wọ́n dé tàìkú tí ṣe baálé ọ̀rọ̀. Àjọ wà lórí ètò ni èmi àti Prince Ẹlẹ́tù. Tá a bá ti débẹ̀, máa fojú àlejò mi hàn, àjọ máa ṣe kinní, àjọ máa wà ńbẹ̀ tó máa ṣe dáadáa ni. Ẹ jẹ́ ń sáré lọ polówó ọjà, torí tí ń bá padà dé, ohun tá a fẹ́ sọ lónìí, ọ̀rọ̀ tá a fẹ́ bù ẹ̀kẹ́ lù lónìí, ibi tá a fẹ́ tọwọ́ bọ̀ lónìí, agbègbè tá a fẹ́ wọ̀ lónìí, àtàwọn yàrá tá a fẹ́ láǹfààní àti gbórí sí lónìí, ohun tó kan tonílé tàlejò ni. Ohun tó kàn ọ́ tó kàn mí ni ọ̀rọ̀ ètò ààbò tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo la ṣe lè ṣe, ipa wo lọ̀dọ́ ní láti kó? Ǹjẹ́ àwọn ọ̀dọ́ gan ṣe tán àbí ṣé wọ́n fọ́dọ̀ láàyè ni? Ẹ jẹ́ á débẹ̀, tá a bá padà dé látòkè, á padà tẹ̀ sọ́wọ́ iwájú. Prince Ẹlẹ́tù ti wà ń bí, Babájídé Ẹkúndayọ̀ ló kọ mi. The Gallery TV lẹ́wà, tẹ́ ẹ bá wọ bí ẹ̀ ṣíléwọ̀, tẹ́ ẹ bá wọ bí yàrá ayọ̀ lẹ́wọ̀. À ń padà bọ̀, tá a bá padà dé a máa tẹ̀síwájú, ẹ máa gbọ́ wìrìwìrì. Samuel tó báyìí tí sùn, jẹ́ sáré lọ tajà, torí ọmọ tó bá mọ́wọ́ wálé báyìí lóbi kíkú iṣẹ́. Samuel ó yá jà lọ, mò ń bọ̀, ẹ kú kalẹ̀.
In life, you can never be too sure who to trust. This is the story of Mrs. Ungazi. Mrs. Ungazi just wants to use the ATM. Good afternoon, Mama. Let me help you out to your withdrawal. You don't need to stress yourself. Thank you, but I can handle it myself. The man is just being kind, right? He just wants to help, right? Wrong. All he needs is a good look at the pin. Will he succeed? To my IG fans, I say, hey, sorry. Do not share your card PIN with anyone. Keep your account information private and ensure no one is watching you while you enter your PIN. UBA, Africa's global bank. Ẹ káàbọ̀ padà bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní abẹ́ ṣẹ̀ṣẹ̀ bọ́ sápá abita wà The Gallery TV lẹ́wọ̀ torí pé ewúrẹ́ tó ṣíléwọ̀ ń lò dẹran àmúso ìran àgùntàn bọ̀lọ̀jọ̀ tó ṣíléwọ̀ èèyàn náà dẹran àmúbọ̀rìṣà ẹ̀yin ti bọ́ síbi tá a wà Gallery TV ńlẹ̀ já sí ṣíléwọ̀ lè dẹran àmúso bẹ́ẹ̀ lẹ̀ ṣíléwọ̀ lè dẹran àmúbọ̀rìṣà ẹ jẹ́ àjọ gbẹ́nu sí ẹ jẹ́ àjọ kájọ láǹfààní àti wò ó ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà òkè Samuel ìjọ bá ń fojú àlejò mi hàn májè ó ṣèmi nìkan bá ń fojú àlejò mi hàn ẹ káàsán ẹ bá ń kí àwọn èèyàn kó mọ̀ pé ìgangan lẹ wà ń bí. káàsán ẹ kúlé o. ẹ bá ń gbóhùn sókè díẹ̀. ẹ káàsán òun gbogbo lé. wọ́n ní ẹ kú lé làákàrà lé ẹ̀rọ wa ń tèrò ọ̀nà tá a bá ti ríra ẹni tó jẹ́ méjì mẹ́ta ẹkú àti làákìra ẹni ẹ bá ń kí àwọn èèyàn pọ́pọ́ àtijọ́. mo kí yín o ẹ jẹ́ kú iṣẹ́ o. wọ́n ní ẹ kú ìlú. wọ́n lẹ ṣeun wọ́n lẹ kú iṣẹ́ wọ́n lẹ kú ìlú ta ni Prince Eletu gangan ká bẹ̀rẹ̀ ká ti bí pẹlẹbẹ mọ́ ọ̀lẹ̀ jẹ ta ni Prince Eletu gangan. Prince Eletu from Lagos State. Okay. Lagos Island to be precise. Okay, ẹ̀yin gangan láti Èkó lẹ ti wá. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin gangan lẹ lẹ́kọ̀ọ́ Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. ọmọ sọ àti pé èso òsì ọba ò jẹ. Okay, ẹ ṣeun mo fẹ́ ètò tá a fẹ́ ṣe lónìí ó ní ṣe pẹ̀lú ìtẹ̀síwájú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àbí nǹkan tí mò ń sọ òye ipa wo lẹ́rò wípé ó yẹ kí àwọn ọ̀dọ́ kó lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pàápàá lórí ọ̀rọ̀ ètò ààbò lásìkò tá a wà yìí. ṣe lórí ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì àbí. bẹ́ẹ̀ni lórí tó ń ṣẹlẹ̀ àbí. tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ni. Well, I won't say much. wọ́n yẹ pé the people we have as leaders wọ́n ṣe dáadáa. Nigeria is a very good country. bẹ́ẹ̀ni. You are there, and there is money in this country, but we have wrong leaders, and the only way forward is for those leaders to allow those who have those good minds to lead us. ìyẹn ni pé ọ̀nà tá a fi lè gbà tẹ̀ sọ́wọ́ iwájú ni pé kí àwọn tó jẹ́ adarí yìí kí wọ́n yẹ̀bá ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ò ṣetán láti fààyè lẹ̀ àbí. wọn ò ní choice. Wọn ò ní choice. There's no choice than to when the time come. Okay, ẹ jẹ́ àwò báyìí àwọn tí gun ti Yorùbá wọ́n ní pé àwọn fẹ́ Odùduwà Republic àwọn tí gun títí Ìgbò ẹ̀yà Ìgbò wọ́n ní àwọn fẹ́ dá dúró ǹjẹ́ ẹ rò wípé Nàìjíríà lásìkò tá a wà yìí ṣé oníkálukú lè dá dúró tí ò sì ní sí kọ́nu kọ̀họ̀ tí ò ní sí wàhálà. a nídìí ẹ. a lè dá dúró. a nídìí ẹ ṣáà wò ẹ jẹ́ àwò. a nídìí ẹ because wọ́n ní pé two heads are better than one. ìyẹn ni pé orí méjì dá ajẹyọ kan lọ. bẹ́ẹ̀ni. Okay. So we still need to come together. Let's make our country good and great. So everybody go on their own is not advisable. pé lásìkò tá a wà yìí pé ká dá dúró pé ìyẹn ò ẹ̀yin ò fọwọ́ sí tó bó ti tó àti Samuel jásáré wo ohun tó wà lójú ọjà tá a bá fi máa padà dé a máa tẹ̀ sọ́wọ́ wájú ojú olè yín fi wò ó ǹjẹ́ ẹ rò wípé tá a bá ní pé kórílẹ̀-èdè Nàìjíríà ó pín kó fọ́ kíkálukú wà lórí ọwọ́ ẹ̀
kí kálukú dáwà, kí kálukú máa jọba, kí kálukú máa láǹfààní àti máa ṣèlú ẹ̀. Ǹjẹ́ ẹ rò wípé agbára kálukú ka láti wà bẹ́ẹ̀, kó dẹ̀ wà bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀? Ohun tẹ́yìn náà bá rí sí ojú tẹ́ ẹ bá fi wò ó, ẹ̀yin náà lè jù ú síbẹ̀ ká ẹ wà lára tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Samuel jásáré wo ohun tó wà lókè lọ́hùn, à ń bọ̀, ẹ kú kalẹ̀. It is here again. Are you an artist looking for a place to produce and promote your musical videos? Or a content creator in need of a platform to air your program? The Gallery TV got you covered. At the gallery, we provide world-class production services Such as event coverage, promotion and production of musical videos, studio rental. live streaming of events. We also provide airtime for your program on all our platforms. These and lots of other interesting packages, all at an affordable price with a 10% discount. For more details, you can visit us on our website at www.thegallerytv or on our social media platforms at The Gallery TV on Facebook, Instagram, and Twitter. The Gallery TV, we set the pace. Káàbọ̀ padà, Babátúndé Akúndayọ̀ ló kọ̀ mí. Pẹ́pẹ́ ọ̀rọ̀ ń lètò The Gallery TV lẹ́wà. Àlejò mi lónìí, ọmọọba Ẹlẹ́tù, wọ́n wà ń bí, àjọ wà ń bí ni. A ti bẹ̀rẹ̀ tó bí ìṣẹ́jú mélòó kan tá a ti jọ ń gbé fúnra wọn, a ti jọ ń wò ó síra wọn. Àwọn sọ wípé kórílẹ̀-èdè Nàìjíríà ó pín lásìkò tá a wà yìí. Wọ́n ní pé àwọn ò fẹ́ẹ̀ rò pé n tó kàn, àbí kí n mú bẹ́ẹ̀ pé n tó kàn rèé kórílẹ̀-èdè Nàìjíríà ó pín. Ṣùgbọ́n ẹ jẹ́ àwò báyìí, ìyà ń jẹ àwọn èèyàn. Bẹ́ẹ̀ni. Àwọn tilẹ̀ Yorùbá wọ́n gbàgbọ́ pé àwọn ní táwọn lè dúró tì gẹ́gẹ́ bí ọrọ̀ ajé. Àwọn títí ìbò lọ́hùn-ún wọ́n gbàgbọ́ pé àwọn ní tó táwọn jẹ. Ẹ̀yin sọ wípé kí Nàìjíríà bá pín lásìkò tá a wà yìí, ẹni pé kò ń ṣàsìkò tó yẹ ká pín ni. Ṣùgbọ́n ìlú ò rọgbọ. Kí lẹ rò wípé ó yẹ kó jẹ́ nǹkan ìtẹ̀síwájú tíjọba lè ṣe lásìkò yìí kí ìlú lè rọgbọ? Torí pé ìlú tí ò rọgbọ ló jẹ́ káwọn kan sọ wípé àwọn fẹ́ lọ, àwọn fẹ́ pín, àbí nǹkan tí mò ń sọ òye. Kí lẹ rò wípé ó yẹ kí ìjọba ó ṣe lásìkò yìí láti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ́ra pàápàá lórí ọ̀rọ̀ ètò ààbò? Àkọ́kọ́ ni pé they should come together, the government, find a lasting solution. Now, what is even killing us most in this country is that we are racist. Most of the people in the government are racist. If it's not a Yoruba man, if I'm probably, as a Yoruba man, if I'm in a position like probably in the president's seat now, making my cabinets and my staff Yoruba. Ẹni pé ẹlẹ́yàmẹ̀yà làwọn tó ń ṣèjọba lé wa lórí. Yes. So now, if you check out what's going on in the country, every sector ruling us are being ruled or governed by Hausans, which is very, very well. That is where the problem Nílùú starts. tẹ́yà pọ̀ sí, Yes. àwọn kan ló ń ṣèjọba. So let's take away that racist mindset from our mind, first of all. And secondly, let's see ourselves as one. And thirdly, mostly we know the truth. I'm more but we are not living according to it. Ìyẹn ló jẹ́ kí n rántí ọ̀rọ̀ inú Bíbélì kan tó ní ẹ̀yin ó mọ òtítọ́. Ó ní òtítọ́ yóò sọ yín di òmìnira. Ohun tí mò ń sọ òyin yé tòrọ ọmọ Yíbò ni. Pé ẹ̀yin ó mọ òtítọ́ láǹfààní àti tú yín lẹ̀ lọ́wọ́ ìgbèkùn àti gbogbo ohun tí kò láǹfààní àti bá yín lára mu. Ìyẹn ni pé àwọn adarí wa mọ òótọ́, ṣùgbọ́n àìlè sọ, àìlè ṣe, àìlè fi hùwà. Òun ló sọ wá sí àsìkò tá a wà yìí. Òun ló fi wá sábẹ́ ìlà ìlò tá a wà yìí. Ókè, ẹ jẹ́ àwò báyìí. Ní kòpẹ́kòpẹ́ yìí ní Kwara State, gómìnà wọn bẹ̀ wọ́n fún ọmọ ọdún 15 kan ní àǹfààní láti jẹ́ bí aṣojú ìjọba nílé ìjọba. Ǹjẹ́ ẹ rò wípé ìpinnu yìí ṣé kìí ṣe wípé bóyá ẹni yìí kàn ń wò pé jẹ́ kí n tiẹ̀ ṣe kán ti sọ wípé àwa náà ń ṣe nǹkan? Ǹjẹ́ ẹ rò wípé tán bá fún àwọn ọ̀dọ́ láàyè lóòótọ́, ǹjẹ́ ẹ rò pé ọ̀dọ́ ní nǹkan tó fẹ́ ṣe? Like I always say,
I still boils down to the mind settings and what you have to deliver and what you have to offer. We all are not the same. You might call me to come and take a post. And if I'm equal to the task, I will deliver to the best of my knowledge and to the satisfaction and to the pleasure of my people. But if I am not, the other way around. So I believe choosing the right candidates for a particular position matters. Okay, pé ká fi èèyàn sípò tó yẹ kó wà, wípé èèyàn tó yẹ kó jẹ́ adarí, ká má fi ṣọmọ ẹ̀yìn, èèyàn tó yẹ kó wà lẹ́nu ọ̀nà kó máa ṣọ́lé, ká má sọ wípé okay òun ni kó wá lọ jẹ general manager. Okay, pé àwọn tá à ń fi sípò kárí pé wọ́n kájú ẹ̀, torí pé táwọ̀ ò bá kájú ìlú yíya báyìí ni ó yá. Okay, ẹ jẹ́ ká wò báyìí, ẹ jẹ́ àwò báyìí. Ní kò pẹ́ yìí, tá bá ní ká wò síwájú wò sẹ́yìn, ọ̀rọ̀ ìjínigbé ó pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá lásìkò bí tá a wà yìí, pàápàá ní lọ́dẹ̀ Yorùbá ń bí, wípé wọ́n jíyàn gbé. Ní kò pẹ́ yìí wọ́n jí ọba ìlú kan gbé nílùú Ògùn State, tó jẹ́ pé wọ́n ní kán máa dáwó, kán máa fi ransom, kán máa dáwó lọ gba ọba lọ́wọ́ àwọn ajínigbé. Gbogbo àwọn nǹkan yìí, ǹjẹ́ ẹ rò pé ilẹ̀ Yorùbá, àṣà Yorùbá, ǹjẹ́ ẹ rò pé àwọn tó ní àṣà Yorùbá kò yẹ kán dìde? Torí ilẹ̀ Yorùbá ni àṣà wà, ilẹ̀ Yorùbá ni a fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ wípé bóyá Ògún wà, ṣùgbọ́n àwọn tó jẹ́ Yorùbá, ǹjẹ́ ẹ rò wípé ó yẹ kí wọ́n dìde láti tako àwọn nǹkan yìí láì dóde ìjọba? Ọpẹ́lọpẹ́ fún, and I appreciate the likes of Sunday Igboho, who is the Yoruba voice as we speak now. Yes, sir. And one of the top activists. This thing, it's not something I want to really expatiate on now, because it started way back, and it didn't start for like the likes of during the period of the Niger militants. We experienced something like, okay, not until when the government called them for amnesty and told them the dialogue and all of them. So now the Fulani feels, this one has done their own. I feel this is our own time to do our own. So if we do this one, probably they will call us and give us amnesty and give us what we want. But bringing it down to our land as Omodudua, Mosheje, is a very wrong thing. But we live in a country whereby if you talk, and everybody is scared to say the truth. It's not as if, like I said, it's not as if we don't know the truth, but everybody is scared to say it only takes one man with boldness like Sunday Igboho to come out and say enough is enough. And I believe with time they will eradicate from our land. So pẹ̀lú àsìkò pé àwọn tá à ń sọ̀rọ̀ ń pa èyí wọ́n á tó forílẹ̀ wọ́n á filẹ̀ wálẹ̀, ṣùgbọ́n ṣùgbọ́n ẹ sọ wípé kí lásìkò tá a wà yà lè pín. Tán bá forílẹ̀ wálẹ̀ bí ẹni pa ní kán máa lọ ni àbí? No, we are not asking them to go. We are asking of those ones that are kidnapping, that are sabotaging the image of our land, committing atrocity in our land. Those are the ones we're asking. Definitely, if you're a good visitor, you're coming to our land, probably you're coming here to events as a wise man, you have no problem. Just like we go there, we do the normal thing. But you can't come to another man's land and do the wrong thing and feel you can get away with it. It's not possible. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí láti ẹnu ọmọọba Ẹlẹ́tù. Àwọn ni mo gbà lálejò lórí pẹpẹ ọ̀rọ̀ lónìí. Ṣé mọ̀ wípé Babájídé Ẹkúndayọ̀ ló kọ tèmi? The Gallery TV lẹ́wà pẹpẹ ọ̀rọ̀ ń lètò. Àjọ ń dábí ẹdun tá à ń rọ̀ bí òwe. Àlejò mi lónìí à ń ṣe ní aláàmúlùmọ́là nítorí pé ọ̀rọ̀ Nàìjíríà jẹ́ ń tó jẹ wọ́n lógún, tó jẹ wọ́n lọ́kàn. Wọ́n wá sọ fún mi pé ṣé mo mọ̀ wípé àwọn kan wà tó ń gbọ́ ètò yìí tó jẹ́ wípé wọn ò gbọ́ Yorùbá, tó jẹ́ pé ní fínrìn fìtì ni wọ́n náà ṣe ẹ bá rí pà ń ṣe ní alálàfíbọ̀ àbí nǹkan tí mò ń sọ òye, kó jẹ́ kí gbogbo èèyàn lè láǹfààní àti gbọ́ làwọn ṣe ń kó àkóyawọ́ ẹ̀, káwọn èèyàn lè láǹfààní àti gbọ́ wa, kó lè yé wa, ká lè jọ wà lórí ọwọ́ kan náà ló ṣe dàbí ẹni pé wọ́n ń fi èèbó sí èèbó
àbí nǹkan tí mò ń sọ òye torí pé ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sọ wípé tó rọ̀rọ̀ tá à ń sọ ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìtẹ̀síwájú orílẹ̀-èdè nàìjíríà ni a gbọ́dọ̀ sọ wípé gbogbo àwọn tó ń gbọ́ wa pátá ná láǹfààní àti gbọ́ yorùbá bá a ṣe ń jù ú irú ètò yìí ètò gẹ̀ẹ́sì ló yẹ ká fi ṣe ṣùgbọ́n a sì máa padà gbé wọn wá tá a máa wá fọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lórí gẹ̀ẹ́sì lórí eléyìí tá a wà yìí pẹ́pẹ́ ọ̀rọ̀ ń lè tò Babájídé Ẹkúndayọ̀ ló kọ mi ètò Yorùbá ni indigenous program ńlá pé lórí The Gallery ẹ parí ẹ já tẹ̀ sọ́wọ́ iwájú ẹ já tẹ̀ síwájú ok tá a bá ní ká wò ó ìyà ń jẹ alára ìyà ń jẹ ajérò Sunday Ìgbòho tẹ́ ẹ dárúkọ yìí ó fi ẹni tó ń fi ara ẹ̀ rúbọ ó dìde ó ní pé jẹ́ kí n kojú ẹ̀ in tó bá fẹ́ ṣẹlẹ̀ kó wá ká wá jọ wò ó ṣùgbọ́n àwọn kan ń dìtẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá yìí àwọn kan ń sọ fún pé bákan ló ṣe jẹ́ bákan ló kí lẹ rí sọ sí. bákan ló jẹ́ ìtumọ̀ ẹ̀. àwọn kan ń sọ wípé kò ní agbára láti ṣe tó ń ṣe àwọn kan ń sọ wípé ó ń wá ipò lọ́dọ̀ ìjọba ni àwọn kan ń sọ wípé ó ń fẹ́ káwọn kan ó ń wá recognition kí lẹ rí sọ sí. tọ́wọ́n ní pé he is looking for recognition pé he is not equal to the task. Whomever it takes a man with courage to stand up and say I want to do this particular thing. To say the most the difficult task in life is to live your life for people, which he's doing. It's a very big risk. Who can go to the war front and say yes? Wọ́n ti ẹ̀ dáná sunlé ẹ̀ ní kò pẹ́ èyí wọ́n mú àwọn èèyàn tí wọ́n lọ káyà ẹ̀ mọ́lé ní Ìgbòho. So those people that are against him, that are they say Oduduwas like me, they are cowards. Pé ojo ni wọ́n. Bẹ́ẹ̀ni. Alábòsí ni wọ́n. Bẹ́ẹ̀ alábòsí ni wọ́n alágàbàgebè. Yeah, alábòsí ni wọ́n. And those are the people that even have self-interest and that need those government seats because they don't want anything that will affect them at the top. So that's why they are against him. They are like countering pé him. àwọn tó ń rí nǹkan jẹ́ ń bẹ̀. Yes. Wọ́n fẹ́ tí wọ́n á sọ pé ó yá ìwọ náà ìtò jẹ́ tó. Because the case is this. Probably now, you that you are my father Omoduduwa. You are a government person looking for a post probably in the government house in Abuja. When you go there, they will say we can't give you because Nigeria they kill us for not. For West rather. So that make them now they say no, you are doing the wrong thing. So whoever that is against Sunday Igboho as we stand now is a coward. Alábòsí. Àwọn ọba aláyé kan máa ń sọ wípé àwọn òràn. Ṣé a fẹ́ sọ wípé ọba tó ba lórí ohun gbogbo ṣá fẹ́ sọ wípé òjò lọ́ba ni. Ó kàn pé a lè bọ́ bá ní. Àṣọ ọmọ gẹ́gẹ́ bí ọmọ Oòduà. It's not everything we say here. Pé gbogbo aṣọ kọ́là sá lóòrùn àlejò mi sọ pé gbogbo aṣọ kọ́là sá lóòrùn àbí nǹkan tí mò ń sọ òye pé ọmọ Oòduà ní tòótọ́ kò láǹfààní àti láti sọ wípé kábíyèsí jẹ torí pé lọ́jọ́ kìíní àná tí Sunday Ìgbòho tó ṣe bí ẹni kó fẹ́ sọ̀rọ̀ sí Ọọ̀ni Ifẹ̀. He apologized. Ó létà padà wá sọ wípé bàbá ó ní ahọ́n ló gbé òun ó ní ẹ dákun ẹjọ́ ẹ foríjì pé ẹni túmọ̀ sí pé ọmọ Yorùbá àwa la làṣà àwa la níṣe àṣà òfà ayé ẹ lẹ̀ kọ́mọdé rágbàfín ká tó wá sọ pé èèyàn ń ròde adéfín òkè ẹ jẹ́ àwò báyìí ní ọdún 2015 wọ́n ṣe àpéjọ kan tí wọ́n pè ní National Conference àrórí àrídìẹ ǹjẹ́ ẹ lérò wípé tí wọ́n bá tẹ̀lé tá a pè National Conference yìí ó ṣeé ṣe pé orílẹ̀-èdè tún dáa jù báyìí lọ ǹjẹ́ ẹ lérò bẹ́ẹ̀. Gọ́ọ̀mẹ̀ntì na pàdípàdí. Pé àwarawa la ríra wa ni. Whatever they come up with, so long it's still that same old people. There's no result you will get from it. You can't keep doing the same thing and expect a different result. Yẹ́nì pé èèyàn lè máa ṣe nǹkan kan bákan náà kó wá lérò wípé kí nǹkan yàtọ̀ dáadáa. So confab no confab, yeah, it's for their own pockets. Because of what use is it to you and I to do? Pẹ̀lú owó ribiribi. So it's share me and share you. Share for share me.
share for share ni pé pínpín ni pé tí n bá ti bù wọ́n ṣe pé national cake n bá ti bù kí wọn náà jẹ́ kí n jẹ náà ní pé ó má yóò dùn. chop and clean mouth. jẹ́ kó o mẹ́nu kó o bẹ́ẹ̀ jẹ́ kó o mẹ́nu nù. tokíní tokéjì dàǹdà ló tú ẹ̀bà lájẹ àwọn kan ti jẹ ṣùgbọ́n tí wọ́n fẹ́ náwọn fẹ́ kú òun bẹ̀ mọ́ ọlọ́run ọba ìdùmàrè òkùnkùn ṣọ́ wa yóò gbà wá. a fẹ́ wọnú ètò ààbò nísàn ẹ jẹ́ àwò báyìí ní kòpẹ́kòpẹ́ yìí ààrẹ orílẹ̀-èdè nàìjíríà ìyẹn ajagun fẹ̀yìntì muhammadu buhari àwọn òṣìṣẹ́ elétò ààbò tó ga jù wọ́n yí wọn padà. àwọn ọmọ nàìjíríà wá ń béèrè wípé ìgbésẹ̀ tí buhari gbé yìí tí ààrẹ gbé yìí ǹjẹ́ yóò tún mú ìrọ̀rùn bá ètò ààbò lórílẹ̀‐èdè nàìjíríà. àwọn service chiefs tí wọ́n yí padà pé ṣé yóò mú ìrọ̀rùn bá ètò ààbò lórílẹ̀‐èdè nàìjíríà látìgbà tí wọ́n ti débẹ̀ àti ìrí pàtó nǹkan kan tí wọ́n ṣe. ǹjẹ́ ẹ rò wípé àwọn tí wọ́n wọlé ǹjẹ́ ẹ rò wípé yóò dáa ju tàtẹ̀yìnwá lọ. How? It's for his own selfish interest. Should in case anything comes up, they will have every right to defend his cause. And now he put them there now. So, see anything like that, anything. They want to go against their boss. So nobody is following that rule of law again. You see anybody, as the case may be now, everything is just upside down. So, okay, you and I is an obvious answer for yourself. What has changed? nǹkan tí mo jẹ́ kí n béèrè bẹ́ẹ̀ ni pé àti lè sọ wípé pàtó nǹkan báyìí ló ti yí padà ni mo ṣe wá béèrè wípé ǹjẹ́ a nírètí pé bóyá lọ́jọ́ iwájú pé bóyá nǹkan sì lè ṣẹnu re. We are not, funny enough, as Nigeria is concerned, lọ síwájú, we are going back. Kábíyèsí ọlọ́run kábíyèsí. ìyẹn ló jẹ́ wípé àbí kí n béèrè wípé bóyá yẹn gan wọ́n náà ti bọ́ sókè òkun lọ́rùn àbí. For the meantime, but èmi kan mo ń balance náà because of my work as an entertainment personality. Tó bá yá ń sìn. tó bá yá torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè nàìjíríà ló ti àwọn tó yẹ kó jẹ́ ògo àwọn tó yẹ kó jẹ́ ìwúrí àwọn ọ̀dọ́ tó yẹ kó jẹ́ ọjọ́ ọ̀la orílẹ̀‐èdè nàìjíríà gbogbo wọn mà ti lọ ilé because tá a bá wò ó Nigeria is not worth dying for. This country is not worth dying for. Like, let's give a flashback to what happened at the toll gate. ìyẹn ní Lẹ́kí ń bí. The EndSARS protest. As it stands now, those lives went just like that. wọ́n ní wọn pààyàn bẹ̀. And now, the ones that are dead, okay, of what solution has it brought? ìjọba sọ wípé kò sí ìtàjẹ̀sílẹ̀ kankan ní Lẹ́kí. No problem. Then that's why they went to get a camera there after almost a year. Kábíyèsí olóde. Babájídé Ẹkúndayọ̀ ló kọ̀ mí pẹ́pẹ́ ẹ̀rọ lẹ́tọ̀ à ń padà bọ̀ tá a bá padà dé a máa tẹ̀ sọ́wọ́ iwájú Samuel ìjáwó ohun tó wà lókè lọ́hùn-ún já sáré lọ polówó ọjà ká lọ ṣẹ́ mi mú mò ń bọ̀ ẹ kú kalẹ̀. In life, you can never be too sure who to trust. This is the story of Mrs. Ungazi. Mrs. Ungazi just wants to use the ATM. Good afternoon, Mama. Let me help you out to your withdrawal. You don't need to stress yourself. Thank you, but I can handle it myself. The man is just being kind, right? He just wants to help, right? Wrong. All he needs is a good look at the pin. Will he succeed? To my IG fans, I say, hey, sorry. Do not share your card PIN with anyone. Keep your account information private and ensure no one is watching you while you enter your PIN. UBA, Africa's global bank. Ẹ káàbọ̀ padà tẹ́ bá láǹfààní àti darapọ̀ mọ́ wa The Gallery TV lẹ́wà Babájídé Ẹkúndayọ̀ ló kọ mi Prince Ẹlẹ́tù ńlálejò tí mo gbà lálejò ń bí àjọ wa ń bí a ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú a ti mẹ́nuba ètò ààbò a ti sọ síwájú sọ sẹ́yìn ó yá ẹ jẹ́ á tún bọ́ sí abala míì ká lè láǹfààní àti lò ó ká lè láǹfààní àti tẹ̀ sọ́wọ́ wájú bó ṣe yẹ kó lọ ẹ jẹ́ á wò ó
ọ̀nà wo ni orílẹ̀-èdè nàìjíríà tá a wà yìí ló fi ń ṣe àkóbá fún àwọn amúlùúdùn àbí nǹkan tí ẹ̀yin gẹ́gẹ́ bí àwọn tó ń gbé àwọn amúlùúdùn lárugẹ iṣẹ́ tẹ́ ẹ yàn láàyò ní pé láti gbé àwọn amúlùúdùn àwọn tó ń kọrin àwọn tó ń ṣeré ìtàgé àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti gbé wọn lárugẹ ipò torílẹ̀-èdè nàìjíríà wà yìí ọ̀nà wo ni ó ń gbà ṣe àkóbá fún wọn àti iṣẹ́ tó ń ṣe. láti ilẹ̀ government this present government táwa yìí they are not entertainment friendly. ìyẹn ni pé àwọn tó ń ṣe amúlùúdùn wọn gbé súnmọ́ wọn dáadáa. they are not entertainment friendly. They are not really encouraging entertainers. And based on the present situation, this COVID and Corona wahala for the past 1 year now, nípa entertainment industry kò sí kò tó ti ṣẹlẹ̀. Apọ̀ wà ní. So they are not entertainment friendly. They are not encouraging. They are never encouraging. The entertainers are just the ones struggling on their own. It's not like other countries where they appreciate, like in Nigeria, the government has they forgot to understand that we entertainers or entertainment personality, we are ambassadors to Nigeria, even in Nigeria and in diaspora. ìyẹn ni pé aṣojú àwọn amúlùúdùn pátá aṣojú náà jẹ́ sórílẹ̀-èdè nàìjíríà àtàwọn tó wà lókè òkun. Because we are always going out there to represent. The likes of Burna Boy won the Grammy. And that's a big one for Nigeria. Because that's the first of its kind in the history of Nigeria. Burna Boy won the Grammy. So we need to be encouraged. Most especially financially. ok ẹ jẹ́ àwò báyìí àwọn ipa wo ló yẹ kí ìjọba kó fún àwọn amúlùúdùn kí ni nǹkan tó yẹ kán ṣe fún wọn. Now create an avenue for mostly those up and coming artists who are aspiring to become something. Like what kills most, like take for instance musicians in quotes, is funds. So they don't have funds to project what they have to showcase. There should be an avenue. They should create a scheme where up and coming artists can always go and say, okay, this is the project I have. How can we execute it? How do we go about it? Okay, how can you come in with this no finance? How can this one? Before you know, with this one no finance, an upcoming artist who is hopeless, who has nothing, with this one no finance, will be showcased to some extent to the world. And by so doing, you don't know who is watching. The world is watching at large. You don't know who is watching. Someone might not say, "Oh, this guy is good. This girl is good. It's a good investment for me." ok ẹ jẹ́ àwò báyìí ṣe mọ̀ wípé ká gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn ìjọba tó ti lọ ipa wo náà ti kó rí àbí ìjọba nàìjíríà ò tiẹ̀ dá sí ọ̀rọ̀ àwọn ìjọba tó ti lọ ipa wo náà ti kó rí ẹ jẹ́ àwò. Jonathan's government. ìyẹn ààrẹ àná. Yes, Jonathan's government was entertainment friendly. Well, ṣùgbọ́n the people we had at the top then were the criminals killing us in this entertainment sectors. Because they were always going there to get funds, to extort funds in the essence of helping the entertainers at large. And this money won't get to us. I won't start mentioning them. They are much. So that government they were actually entertainment, but we had top people who were self-centered and greed. So wípé àwọn kan láǹfààní àti gbà lọ́hùn-ún tán jẹ́ kó ṣàn délẹ̀ wípé àwọn kan láǹfààní àti gé àwọn tó ń ṣeré ìdárayá lórí mọ́lẹ̀ tí wọ́n jẹ́ kán láǹfààní àti gbà tó yẹ kán rí gbà. ok ẹ jẹ́ àwò báyìí ǹjẹ́ ẹ gbàgbọ́ wípé nàìjíríà lẹ́bùn lóòótọ́. nàìjíríà lẹ́bùn wípé àwọn ọ̀dọ́ tó gbangba sùn lọ́yẹ́ wà tí wọ́n ti jáde. Yes, there are a lot. They are yet to be unleashed. Tí téyìn ò tí mọ̀ wọ́n. Yes. So ẹ ṣáà wò. As time goes on, season film ni. Season film ni a lè wò tán. Season film ó dé part 1,000,001. So we are saying part 22. Ó sì jìnnà ọ̀nà ẹ̀ sì gùn ọ̀nà ẹ̀ sì lọ dáadáa. ok ẹ jẹ́ àwò báyìí ẹ jẹ́ àtún gbàbí yìí wò ó. Àwọn amúlùúdùn tá à ń sọ̀rọ̀ nípa èyí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń wò wá tó jẹ́ wípé amúlùúdùn ni wọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń wò wá tó jẹ́ wípé àwọn náà ń gbìyànjú pé lọ́jọ́ kan àwọn náà fẹ́ dókè àwọn náà fẹ́ di ìlú mọ̀ọ́ká àwọn náà fẹ́ dẹ́ntí gbogbo ayé mọ̀ àbí nǹkan tí mò ń sọ òye kí lẹ lè sọ fún wọn.
I only tell them, be yourself. Because what kills most of this entertainment personality, when mostly the musician and comedian, in fact, in all sectors, they want to be like every other person they see out there. ìyẹn ni pé wọ́n fẹ́ dàbí ẹni tó ti wà lókè. Yeah, so if you are trying to copy me, or probably let me take for instance, if you're trying to copy a Shina Peter, for instance, I would rather listen to a Shina Peter than to listen to you because he is your advanced version. òun gangan lo original. Òun ni advanced version. Ipe Shina Peter gangan lo original. Be real, be original. Invent your own style. Even when you have a mentor or have a role model, you can try to be like them, but create your own style from them. Take something from them and merge with yours to make you unique in whatever you do. As same thing, I now most especially have passion. Passion here is very, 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 very important because that passion keeps you going. It keeps you standing even when things are not going well for you. Even when things don't seem to go right. Even when you feel like, I want to give up. This is not paying me. But that passion keeps you standing. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà tó jẹ́ pé gbóhùn tẹ́ ẹ sọ yìí wọ́n ní ṣùgbọ́n wọn ò rí èèyàn ràn wọ́n lọ́wọ́. It doesn't matter. Like now, thank God, ọ̀pọ̀lọpọ̀ fún social media that has made things very, very easy and very easier. You can post your things online. Do a sponsor that, do one or two things. Just keep doing something. Don't be in one place. Keep doing something. pé má dúró má rosẹ̀ má wararo. Keep showcasing yourself out there. You don't know who is watching. Somebody's definitely watching at you. They're only seeing, waiting to see your strength, how far you could pull even in your tough time. ìyẹn ni pé bó o ṣe lè tẹ̀ síwájú sí nígbà ìṣòro, bó o ṣe lè láǹfààní àti gbéra sókè sí nígbà tí ò sírànlọ́wọ́ tí ó jẹ́ tó dàbí ẹni pé wọ́n nìkan ló ń ṣe, bó o ṣe lè láǹfààní àti dádúró tó lè láǹfààní àti rìn láì fì sọ́tún tàbí fì sósì, kódà nígbà tó dàbí ẹni pé kò sí olùrànlọ́wọ́ kankan. Ẹ ṣeun ẹkọ àtúntò ní látàárọ̀. Mo lérò wípé àjọ ń lò àjọ ń gbádùn ara wa. Àbí o. Ok, ẹ jẹ́ á tún wò báyìí, ẹ jẹ́ á tún gba ọ̀nà míì wò. A sì wà lórí ọ̀rọ̀ àwọn amúlùúdùn, a sì wà lórí ọ̀rọ̀ àwọn amúlùúdùn wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn amúlùúdùn yìí tá a bá ní ká wò ó, àwọn tó ń gbé wọn lárugẹ jù ni àwọn tó wà láti òkè òkun. Ó dàbí ẹni pé lórílẹ̀‐èdè Nàìjíríà a kì í gbárùkù tí n tó jẹ́ tiwa dáadáa. Àbí nǹkan tí mò ń sọ òye kí lẹ rí sọ sí. Well, like for me, I've had most of the time this fault comes from this artist per se. Pé àwọn náà lẹ́bi. Yes, they have issues. Like take for instance me, if I sit down to analyze mostly my bad experiences with artists that have helped. Ìyẹn àwọn tẹ́ ti ràn lọ́wọ́. Yes, I would eventually want to give up on helping people when it comes to entertainment. Because they have this ungrateful acts whereby after you putting your resources on them for a period of time, probably they see one or two limelights. Through same they are off and Odò wọn gbàgbé orísun. they feel, yeah, you're no longer there, you're no longer relevant. But in the other way around, the same Nigeria we are, we mostly don't appreciate our own. We get people from the outside come to invest in us because we feel entertainment is a wasted sector to put your money in. Ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lókè òkun náà ok ẹ jẹ́ kí n sáré béèrè ǹjẹ́ láti ṣe kóríyá fún àwọn amúlùúdùn nìkan lẹ́ ń ṣe iṣẹ́ míì wo lẹ tún ṣe. I own a fashion house. Ok ẹ ránṣọ. Yeah, I am an actor. Ẹ tún ṣeré móhùnmáwòrán. Yes. So I do other side businesses. Àwọn tẹ̀ ń ṣe rèé ṣùgbọ́n ẹ mú láti gbé àwọn òṣèré láti gbé wọn sókè Because ẹ mú yẹn lọ́kùnkúndùn kí nìdí ẹ̀. I've been an entertainment person from childhood. Láti ìgbà tẹ́ ti wà ní kékeré. Yeah, most people don't know I started as an artist too. I was once an artist. I was Ẹ ń kọrin.
Yes. Ṣẹlẹ̀ ẹ lè freestyle. Shock yín sí. Ṣẹlẹ̀ kí n shock yín. Ok, wọn náà fẹ́ freestyle fún wa. Samuel ní bá ń gbé kámẹ́rà sójú àlejò mi. Freestyle sí. Ó yá, After show tó parí, màá freestyle. Ok, ká tó parí ètò ẹ máa já mọ bó ṣe wà sí. Àbí ká sáré lójú ọjà tá a bá dé kẹ́ ẹ sáré bá ń fọ́ kinní yẹn fún wọn. Samuel ní já lójú ọjà tá a bá padà dé àlejò mi fẹ́ freestyle. Já sáré lọ wo tó wà ń bẹ̀. Ó yá gbéra má sùn. It is here again. Are you an artist looking for a place to produce and promote your musical videos? Or a content creator in need of a platform to air your program? The Gallery TV got you covered. At the gallery, we provide world-class production services Such as event coverage, promotion and production of musical videos, studio rental. live streaming of events, We also provide airtime for your program on all our platforms. these and lots of other interesting packages, all at an affordable price with a 10% discount. For more details, you can visit us on our website at www.thegallerytv or on our social media platforms at The Gallery TV on Facebook, Instagram, and Twitter. The Gallery TV, we set the pace. Ẹ káàbọ̀ padà ṣe mọ̀ wípé ìbí iṣẹ́ ẹni báyìí láti mọ̀ni lọ́lẹ̀. Èèyàn tó bá fẹ́ dáṣọ fún ni wọ́n ní tọrùn ẹ̀ láwò. Èèyàn tó ń ṣe kóríyá tó ń fa àwọn èèyàn sókè káwọn náà lè dókè káwọn náà lè di ìlú mọ̀ kákan lè nẹ́ẹ̀dì igba ojúmọ̀. Wọ́n ní pé àwọn náà àyàn àlejò mi ọmọọba Ẹlẹ́tù wọ́n láwọn náà láǹfààní àti mọ̀ ń pa iṣẹ́ orin. Mi ò ní fún yín lákòókò púpọ̀ torí pé èyí tẹ́ ẹ ṣe ká tó wọnú stúdíò wá ó sì wà ńlẹ̀ àbí nǹkan tí mò ń pè ò ní fún yín láàyè tó pọ̀ torí pé àwòránjọ́ músolókùn a sì láwọn ibì kọ̀ọ̀kan tá a fẹ́ dé láàárín ìṣẹ́jú àáyá 5 sí 10 àbí nǹkan tí ẹ bá ń yan kọ́ lè mọ̀ wípé ó wà ńlẹ̀ ní iyẹ̀pẹ̀. Ó yá Samuel bá ń gbé kámẹ́rà síjú àlejò mi jẹ́ yíyẹ̀ bá. If there's any justice in the world, I would be your man. You would be my girl, baby. Let's see if it is. Oyinye, ó yá fọwọ́ bo etí bá fọwọ́ bá ìyẹn jẹ́ fún ti olólùfẹ́ yín. Ṣé gba àyájọ́ olólùfẹ́ lẹ́kọ́ ni? Ọjọ́ Tó bẹ̀ mọ́ra wọn. Ẹ jẹ́ tẹ̀ sọ́wọ́ wájú ìyẹn mi dá lójú pé àlejò mi lónìí. Tá a bá ní ká sọ̀rọ̀ ọ̀fẹ́ wọ́n wà ńbẹ̀. Ká sọ̀rọ̀ òṣèlú wọ́n wà ńbẹ̀. Àbẹ́yìn náà ń gbìyànjú àti díje ipò òṣèlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà bóyá lọ́jọ́ iwájú. Like there are people to say that God called them. Àwọn pásọ̀ wọn pé Ọlọ́run pè wọ́n. but some na that dem call God. Àwọn míì àwọn lọ pè. So if time permit and ó ṣòkì mi. if time permit and I'm being called upon, but I'm not seeing it happening for now, but I believe I would want to. Pé táyé bá wà tí wọ́n bá ní pé ó yá ọmọọba Azeez Káyọ̀dé Ẹlẹ́tù ó yá ẹ̀yin náà wá lọ ṣojú wa níbi kan báyìí. If the new generation takes over. Tí èèyàn ní pé tó bá jẹ́ pé tó bá ní kẹ́ wá ṣe òṣèlú pẹ̀lú àwọn tó wà ń bẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ tá a wà iṣẹ́ lè ṣe. Wọ́n máa pa mí ni because I want to do the truth. Mama, I want to always do the right thing. Ẹ máa fẹ́ sòótọ́ fún wọn ẹ máa fẹ́ sojú abẹ́kù. Mi ní last. Kábíyèsí ló ṣe ká sọ wípé ìdí rèé táwọn èèyàn fi ń sá fún òṣèlú lásìkò tá a wà. Bẹ́ẹ̀ ni. That's the fact. Yóò bá sọ wípé mi ò lè wá kú ò lè jóye ilé bàbá ẹ. Life is sweet. Life kò sẹ́ni tó bẹ́ẹ̀ yé dùn. Kábíyèsí Olódùmarè. Gbogbo èyí tẹ́ láǹfààní àti wá wò wá àyín tẹ́ bá wa ṣíà ẹ̀ jẹ́ ń wo àwọn ṣíàrà bá jẹ́ fà àwọn ṣíàrà yẹn hàn mí jẹ́ ń sáré kí wọ́n kí wọ́n kí n ṣe wọ́n dáadáa jẹ́ ń sáré wojú àwọn tó ti bá wa pín káàkiri Samve 360 àánú bá ń wò ó àtàwọn Silifat Oyiza àpapọ̀ ń bẹ̀ jẹ́ ń wò ká ṣe pápápá àti Isfatora Ìdòwú Ṣórẹ̀bẹ́kún Ramtech Ospi gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa pín tẹ́ ẹ ti bá wa jù ú sókè tẹ́ ẹ ti bá wa pín káàkiri ẹ ṣeun o ẹ ṣe ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ tẹ́ ẹ fi ń ṣíà ẹ̀ tẹ́ ẹ fi ń gbé káàkiri ò ní gé bẹ́ẹ̀ ìdààmú àti ìbànújẹ́ ò ní jẹ́ tí ń láṣẹ ọba Èdùmàrè. Àlejò mi ṣì wà ń bí àlejò mi ni Prince Azeez Káyọ̀dé Ẹlẹ́tù
wọ́n jẹ́ ògbóǹtarìgì àwọn tó ń láǹfààní àti gbé àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ nípa eré iṣẹ́ ìdárayá àti amúlùdùn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń láǹfààní àti gbóríwá táwọn náà fẹ́ mókè dókè táwọn náà fẹ́ débi tó lápẹẹrẹ nípa iṣẹ́ tí wọ́n yàn láàyò. Àwọn lẹ́jọ́ ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí The Gallery TV pẹ́pẹ́ ọ̀rọ̀ ń lètò. Mo sọ fún yín lẹ́ẹ̀kan ẹ lè láǹfààní àti máa rí pé àlejò mi ń sọ lóní fínrìnfíntín wípé èmi ń jù ú lóní Yorùbá àbí ìyẹn ni pé kí á lè láǹfààní àti gbọ́ra wa dáadáa ni. Ẹ gbọ́ mi sà, ẹ gbọ́ mi mà, ká lè láǹfààní àti gbọ́ra wa dáadáa nítorí pé àwọn kan wà tó ń gbọ́ wa tí wọ́n gbọ́ èdè Odùduwà tá à ń sọ èyí tí wọ́n gbọ́ ṣùgbọ́n wọ́n láǹfààní àti gbọ́ lóní fínrìnfíntín. Àlejò mi sọ wípé àwọn láǹfààní àti ran ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́wọ́. Wọ́n ní pé ṣé ìtẹ́ ẹ̀wọ̀ ẹ̀yìn lẹ́ràn. bẹ́ẹ̀ ni o. Wọ́n ní pé àwọn tún jẹ́ aránṣọ àbí ìyẹn ni pé ìwọ náà tó ní nǹkan kan tó ń ṣe tó kàn jókòó sórí ẹ̀ tó wá ẹ̀ takún ẹ̀rin àbí nǹkan tí mò ń sọ òye ó gbọ́dọ̀ wá nǹkan kan ṣe mọ́ nǹkan kan tó ń ṣe lọ́wọ́ kí gbogbo ẹ̀ lè bá lọ bó ṣe yẹ kó lọ kó lè bá kún mú òbí ìdodo ẹ̀fọn. A sì wà lórí ètò Babájídé Ẹkúndayọ̀ ló kọ mi ẹjá tẹ̀síwájú tabaníkà wò báyìí pàápàá nípínlẹ̀ Èkó yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń fojú sí ká sọ pé bóyá ọrọ̀ ajé tó pọ̀ ó wà nípínlẹ̀ Èkó àwọn èrò wa ń rọ́ wá àwọn èèyàn ń rọ́ wá wọ́n ní pé kòró wà ìpínlẹ̀ Èkó ló ti bẹ̀rẹ̀ ẹ jẹ́ á wò ó bẹ́ẹ̀ yìí ṣe wò ó ṣé wọ́n ṣára arọ́ tán pa fún wa ni àbó wà lóòótọ́. Well, let me say this in vernacular. No be my mouth to hear say before I will get it. Wípé ẹ̀yin kọ́ lẹ fẹ́ sọ wípé adìyẹ léyìn. Let's leave that. Káfílẹ̀ bẹ́ẹ̀. Ok, wọ́n ní abẹ́rẹ́ tó ń gbógun ti àìsàn kòró ti wà. Because if there is kòró as per se and they have put ban on so many things, so many functions in Lagos State. But the government personalities are having their gatherings on the norms. Ìyẹn ni pé àwọn òṣìṣẹ́ ìjọba wọn like the other day was it which of the bridge they inaugurated that most of the was it in Ogbaye or so one of these bridge. Afárá tí ìjọba ìpínlẹ̀ Èkó kọ́ sí Agége. That the place was jam packed. And they were together for body to body. They were in that event for body to body. So gómìnà ìpínlẹ̀ Èkó pa so if the people who are making the law and are not abiding to the law, so I see no reason why they will ask its citizens to abide to the law. Ìyẹn ni pé àwọn tó ń ṣòfin tí wọn bá mófin lò kò sí ní tó fẹ́ sọ wípé kí wọ́n ní pé kí àwọn tí wọ́n ń ṣòfin lé lórí káwọn náà wá mú lò. Ṣùgbọ́n ẹ jẹ́ ń béèrè lẹ́yìn kan èmi kan ṣe mọ̀ wípé ohun tá à ń pè ń kòró yìí ṣé lóòótọ́ ni kó ti mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ. Bẹ́ẹ̀ni, is in existence. Ìyẹn ni pé ó wà. Ok, ọ̀nà wo ni kòró yìí ló gbà ṣe jàǹbá fún àwọn olórin àti àwọn amúlòdùn jákèjádò pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà ọ̀nà wo. Like today it's a year now since this COVID everything started. Ó sì lé lọ́dún kan. Yes. It affected the entertainment sector so bad because every other things are working. The government parastatals, the hospitals, every other organizations are functioning. Torí pé iṣẹ́ wọn ní ṣe pẹ̀lú place an unending ban to the entertainment sector when it comes to having events and all of that. It has affected and rendered too many entertainers jobless, which is not right. Ṣùgbọ́n nǹkan ti ń padà bọ̀ sípò báyìí àbí báwo ni ṣé wọn ti ṣe àwọn. They have not really. I just pray that since the vaccine is in circulation, probably if it gets to everybody, I believe everything will come back to normal. If the government looks into it and they really want everyone to go back to work. Ok, wọ́n ní pé tí ìjọba bá fààyè sílẹ̀ pé káwọn èèyàn padà sẹ́nu iṣẹ́ nígbà tí abẹ́rẹ́ tó ń gbógun ti àrùn kòró ti wà lóde ó ti wà lárọ̀ọ́wọ́tó ṣé wọn náà ti gbà tó bá ti dásìkò torí pé àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn tí iṣẹ́ wọn ní í ṣe pẹ̀lú ètò ààbò
àti àwọn tíṣẹ́ wọn ní ṣe pẹ̀lú bóyá àwọn agbẹjọ́rò àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àti àwọn tí wọ́n pè ní frontline worker àti àwọn tó jẹ́ wípé bóyá wọ́n ṣiṣẹ́ nílé iṣẹ́ epo àbáwọn nǹkan yẹn àtàwọn nǹkan yẹn sínú àwọn nǹkan yẹn wọ́n láwọn yẹn gangan ni wọ́n ń láǹfààní àti fún ní kinní lásìkò tá a wà yìí àbí nǹkan tí mò ń sọ òye pé tíwọ náà bá wà ní ìpele àwọn tán dárúkọ yìí ìwọ náà tètè lọ síbi tán bá ti ń fún wọn kó lọ gbà á torí pé àwọn kan sọ wípé irọ́ ni kò sí irọ́ ni ó wà tó àìsí ń bẹ̀ ńlá ìbá wọn dá sí tó o bá ti gbà á o lè láǹfààní àti fọkànbalẹ̀ wípé dídùn báyìí ń lọ sàn ó so àbí nǹkan tí mò ń sọ yìí ó gba àwọn tó bá wa láìkí ẹ máa ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa pín káàkiri ẹ ṣeun adúpẹ́ o torí pé tí ò bá sóhùn gbọ́ kò sóhun tó ń wí fẹ́ wí tí ò bá sóhùn sè ẹgbọ́n náà kí ló ń jẹ́ fẹ́ jẹ tí ò bá sóhùn jò kò sóhun tó ń lù fẹ́ lù ẹ̀yin lẹ́wà ń bẹ̀ tẹ́jẹ́ á mọ̀ pé ń tà ń sọ ó ń betí mu bẹ́ẹ̀ ló ń bá làákàyè ẹjẹ́ àtẹ̀ sọ́wọ́ wájú ẹjẹ́ àtẹ̀ sọ́wọ́ wájú ẹjẹ́ ń sáré béèrè léyìí mo kàn fẹ́ sáré yẹ̀bá díẹ̀ wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń kọrin pàápàá àwọn olórin wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn wípé inú ilé ìjọsìn kan náà ti jáde wá ẹgbọ́n ṣé tòótọ́ ni inú ilé wípé ọ̀pọ̀lọpọ̀ wọn bóyá wọ́n jẹ́ akọrin ilé ìjọsìn kan wọ́n wá church ẹgbọ́n ṣé lóòótọ́ ni. Most of them started from the church. Like me now, when I started singing, I have most people. When I tell people that, they say almost every musician starts from the church, but that is where I too started from. Just Benny, when I was young, when I was much younger, because I'm still young. Let me not say when I was young. I'm still very young. When I was much younger, I used to be the children choir master before I migrated to become the teenage choir master and then the adult choir master. Then I sang and song sang me. There was nobody then. Gone are the days where you have managers. In our own time, there was no manager. We were working from street to street with our CDs. And the likes of Wizkid came into the game and changed the scene upside down, in the sense that if you were not a young chap, you can't skate through the industry. And age was no longer telling on me, so I had to quit singing and go behind the scene, which is what I'm doing now, managing artists, promoting artists as an image maker. ìyẹn ni pé ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ láti inú ìjọ lẹ́yìn náà ti bẹ̀rẹ̀ lẹ́yìn láti ilé ìjọsìn lẹ́yìn náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ kọrinkọrin kó tó di pé Babájídé Ẹkúndayọ̀ ló kọ mi o tẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ẹ kàn lè rọra sún sọ́wọ́ ẹ̀ àti tọwọ́ bọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan àti wọnú ètò òṣèlú àti wọnú ètò ààbò àti wọnú ìdárayá àti wọnú gbogbo ẹ̀ mọ́ra wọn àti fètò oníṣẹ́ ọ̀nà kan ò wọ́jà tó dífá fún Babájídé Ẹkúndayọ̀ tó ń ṣètò pẹpẹ ọ̀rọ̀ tó gbé àlejò Azeez Káyọ̀dé Ẹlẹ́tùwá tí wọ́n ń sọ lórí àkòrí bíi mẹ́rin lórí ètò kan ibí yìí nìkan lẹ́tí lè láǹfààní àti gbọ́rú ẹ̀ àbí nǹkan tí mò ń sọ yẹ a fẹ́ máa tẹ̀sán ká máa fi lè ṣe lọ ká máa fi ṣe lọ ẹ bá ń gba àwọn èèyàn láníyànjú pàápàá àwọn ọ̀dọ́ tí wọ́n ń làkàkà láti di ipò òṣèlú mú àbí nǹkan tí mò ń sọ òye ẹ já mú díẹ̀ ẹ bá ń gba àwọn ọ̀dọ́ tí wọ́n ń làkàkà láti di ipò òṣèlú mẹ́ bá ń gba àwọn níyànjú. àwọn ọ̀dọ́ tí wọ́n ń gbìyànjú wípé àwọn náà fẹ́ bọ́ sínú òṣèlú wípé àwọn náà fẹ́ di nǹkan nínú òṣèlú ẹ bá ń gba àwọn níyànjú ní ṣókí. I think you've previously asked me something similar like this before. Whoever that wants to go into the entertainment scene, òṣèlú, politics. Okay. Well, if you want to go into politics or you're a politician already, I would advise, if your mindset is to go there for the monetary aspect alone, then you have nothing to offer. Yes, the thing that really they work and really they job. Agreed. I won't go into politics and tell you that I won't make money for myself. That one is certain. But doing the right thing and making impact matters. Because come to think of it, no power that you find yourself in today lasts forever. You can't be there forever. It's just for a time being. And that your time being matters a lot, because when you're no longer in that power, what comes next? And what will people say of you? And what will be your glory or what will be your disgrace? It matters. Ipò ṣe kókó tó bá ń lọ sínú òṣèlú má lọ dẹ̀bìtì àyàbò tó ń pè ní national resources
torí pé àwọn kan ti ṣe lánàá ń boná wà àwọn kan ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó jẹ́ pé àwọn náà á jíyìn fọba ṣẹ̀dá ọba dẹ́dá láṣẹ ọba ìdìbàdàn. ok abala àkọ́kọ́ rèé mo tún fẹ́ kẹ́ ẹ bá ń gba àwọn kan náà níyànjú gẹ́gẹ́ bí ìrírí yín nínú iṣẹ́ orin kíkọ àti ìrírí ẹ bá ń jọ ìrírí méjèèjì papọ̀ ìrírí yín nínú iṣẹ́ orin kíkọ àti ìrírí yín nígbà tẹ́ ń dúró sẹ́yìn tẹ́ ń ti àwọn èèyàn lẹ́yìn láti fà wọ́n sókè ẹ bá ń fi torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ wípé àwọn náà ń bọ̀ nípò tẹ́ ẹ wà yìí láti láǹfààní àti fa àwọn míì sókè wọ́n á dúró bí àwọn tó ń gbé ọwọ́ Mósè sókè àbí nǹkan tí mò ń sọ òye ẹ bá ń gba àwọn irú àwọn èèyàn bẹ́ẹ̀ níyànjú ohun tí wọ́n lè bá pàdé lẹ́nu iṣẹ́ yìí àti tírú ẹ̀ bá ṣẹlẹ̀ báwo náà ṣe lè dúró tí wọ́n fi ní yẹ̀bá tí wọ́n fi ní yapa àti àwọn tó fẹ́ kọrin ẹ bá ọ̀nà ẹni wọ́n ti di méjì ẹ bá ń jó papọ̀ torí àkókò wa ẹ bá ń sáré ṣe pápápá ẹ bá ń gbà wọ́n yànjú. Like for an artist you have to be very real. I said this earlier before, you have to be real, you have to be original, you have to be patient, you have to keep working, you have to keep singing. Sing until somebody hear you and come for you. Then as for the image maker, like what I'm doing, it's a very difficult task because I wake up, I sleep to talking about that product I'm promoting. I wake up to that person I'm promoting. Every call, I go ask to play perform. This show they happen. I am living my life for people. It's not easy. And so good so far, I have met the good, the bad, and the ugly. But what has kept me standing and what is still keeping me going is that passion and love for this my job. So you have to have passion. You need to be very tolerant. Tolerance matters a lot in this game and in this particular field I find myself as an image maker. You have to be tolerant. You have to be patient. You have to have this endurance spirit. But be humble. Most importantly, be humble but be policed. Be humble but be policed. Don't allow people mess you around anyhow because of your humility. It's bad. èèyàn ní pé wọ́n ní kálẹ̀mí ìrẹ̀lẹ̀ ṣùgbọ́n ká má gbọ̀ àbí bẹ́ẹ̀ fi púpọ̀ yìí torí pé ẹ̀mí ìrẹ̀lẹ̀ yàtọ̀ sí ẹni tó gbọ̀ ẹ̀mí ìrẹ̀lẹ̀ ó mọ̀gbà tó yẹ kó sọ̀rọ̀ àtìgbà tó yẹ kó fárígá ṣùgbọ́n ẹ̀ ń gọ̀ bọ́n tẹ̀ mọ́lẹ̀ yẹsà bọ́gbọ́n lórí yẹsà bí wọ́n kò mọ̀gbà tí èèyàn tàbùkù dànù kì í dùn tó pọ̀ ṣókí báyìí lọ́bẹ̀ oge ẹ ṣeun adúpẹ́ta pè yín tẹ́ wá lákòótán ẹ bá ń kí àwọn èèyàn wípé ó dìgbà ẹ bá ń kí àwọn èèyàn pé ó dìgbà. Thank you for watching. Thank you for the time. Okay, ní rí ṣe o àbí wá ṣe ń sọ. pé a tún máa padà ríra. I will see once again. I always be coming and always support the brand. We are always there, and if you are a good artist out there, you have a very good material that you really want to showcase, you really want people to hear, don't hesitate to reach out to people like me. I'm always open to helping and supporting good products. God bless us all. ìyẹn ni pé bóyá àwọn ọjọ́ lórin tó ń wọ́n náà ti gbégbà ìkòkò ọbẹ̀ ti dé ọbẹ̀ ti sọ Prince Azeez Káyọ̀dé Ẹlẹ́tù wọ́n ní pé àwọn ṣetán láti faragbora fìdígbòdì fọwọ́ gbọ́wọ́ torí pé ká fi ọ̀tún ká fòsì wẹ̀ ọ̀tún ká fọ̀tún wẹ̀ òsì ló ń jẹ́ kọ́wọ́ ó mọ́ dáadáa wọ́n ní pé tí wọ́n bá ní ohun tá à ń pè ní material content tó dá ẹ lójú pé o lè kàn sáwọn kì í dùn kó pọ̀ ṣókí báyìí ń lọ́bẹ̀ oge adúpẹ́ tẹ́ ẹ láǹfààní àti wò wá lónìí adúpẹ́ tá a pè yín tẹ́ ẹ wá àṣeláṣẹ ọba Èdùmàrè ire ayọ̀ báyìí láàmà bára wa ṣe àní wára wa tì bẹ́ẹ̀ láàní tẹ́lọ́wọ́ ara wa lórúkọ aláṣẹ àti olùdarí The Gallery TV ìyẹn Madam Mercy Alexander ló jẹ́ kí n máa kí yín pé ẹ ṣeun tẹ́ wá o àtẹ̀yìn The Lady Jagaban àtẹ̀yìn tẹ́ láǹfààní àti wò wá àtẹ̀yìn tẹ́ láǹfààní àti share àtẹ̀yìn tẹ́ láǹfààní àti rí gbogbo reactions tó wà ń bẹ̀ mò ń rí pátápátá Ìdòwú Ṣórẹ̀mẹ́kún gbogbo yín pátápátá John Mary gbogbo yín pátápátá ń lẹ ṣeun Abe Spending gbogbo yín pátá ń lẹ ṣe o gbogbo yín pátápátá ń la rí ẹ ṣeun ẹ ṣe àkìyìn torí pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ tẹ́ já máa dábí ẹdun tààrọ̀ bí òwe àápàdé tó bá di jẹ́ mẹ́jọ títí ìgbà náà ń kọ́ ìyẹn máa sọ fún yín pé òríyá ni mí èmi lọmọ ńlẹ̀ èmi lọ máa wí kéjìdé èmi lọ máa lò bọ́tẹ̀jà mi lọ máa fọ̀ kílè ṣẹ́ lóko ògbójú ọdẹ ni mí tí mo regbó tí mo mẹ́fọ̀n láàyè Babájídé Ẹkúndayọ̀ ló kọ mi
pẹ́pẹ́ ọ̀rọ̀ lètò ní Gallery TV lẹ́ ń wò ẹ máa wò ó ẹ máa tẹ́tí sí i bóyá yìí ń wá ní ìpolówó ọjà àbí àwọn ìkéde kan tí ẹ fẹ́ ká láǹfààní àti bá ń ṣe àbí ẹ̀yin nílò sọ̀rọ̀sọ̀rọ̀ adarí ètò tó gbọ́ ń pa ẹ̀ tó mọ̀ ń pa ẹ̀ tó mọ̀ ń ṣe tó mọ̀ ń sọ tọ́rọ̀ ọba mi ń fún ṣe dáadáa ẹ lè kàn sí wa ní The Gallery TV ká bá yín ṣe torí pé àdáṣe ní hun mọ́ àjọṣe báyìí hun yàn á pàdé tó bá dọjọ́ mẹ́jọ láṣẹ ọba ìdùnnú ọjọ́ mẹ́jọ yẹn n tá a máa ṣe a máa pàdé láṣẹ tí ìgbà náà ń kọ́ ẹ̀jẹ̀ a máa ṣe dáadáa ó dàbọ̀.